Ẹ káàbọ̀ padà sí ilé Oluwo TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ mi ni Oluwo Jogbodo Orunmila. Lórí ètò wa tí a máa ń ṣe ní gbogbo ìgbà náà la tún dé lásìkò yìí. Ẹ ṣeun púpọ̀. Kí ni tí à ń pè ní Ifá? Ifá ni ohun ẹnu Olódùmarè. Olódùmarè ni ọba tí ó dá ọ̀run àti ayé. Ta ni Olódùmarè wá fi ọ̀rọ̀ ohun ẹ̀ tá à ń sọ yìí hàn? Ó fi rán Ọ̀rúnmìlà, ẹni tó jẹ́ òjíṣẹ́ àkọ́kọ́. Ló fi jẹ́ pé àwa babaláwo ní ìran tí a jẹ́ ìran Ọ̀rúnmìlà. Ifá ni nǹkan tí àwa babaláwo gbé dání tí a mọ̀ bí ohun tí Olódùmarè fi ṣe gbogbo nǹkan tí ń bẹ nínú ayé, tí a fi ṣe òkè, tí a fi ṣe ilẹ̀, tí a fi ṣe àwọn ènìyàn, tí a fi ṣe ẹranko, tí a fi ṣe igi, tí a fi ṣe gbogbo nǹkan pátápátá tí a bá fẹ́ mọ̀ nípa ohunkóhun tó bá ń bẹ nínú ayé, yálà nínú ẹ̀mí ni àbí nínú ara, ní tó mí ni àbí ní tí ò mí. Ọ̀nà tí a lè gbà láti lè mọ gbogbo nǹkan yìí ni à ń pè ní Ifá. Kí ni à ń pè ní òrìṣà? Kí ni à ń pè ní irúnmọlẹ̀ nílẹ̀ Yorùbá? Ohun tí à ń pè ní irúnmọlẹ̀, ó ní àwọn agbára tí Olódùmarè fi lò láti fi dá ayé àti ọ̀run tí àwọn èèyàn wádìí rẹ̀ látijọ́ yìí. Tá bá sọ pé òjò ń rọ̀, báwo ni agbára òjò ṣe ń rọ̀? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe ń wá? Irúnmọlẹ̀ tó wà nídìí eléyìí ni a mọ̀ sí Ṣàngó. Kò sẹ́ni tó mọ̀ dí òjò bí ó ṣe Ṣàngó, inú odù Ọ̀wọ́nnísògbè nìyẹn wà. Tá bá fẹ́ mọ̀ nípa afẹ́fẹ́, báwo ni afẹ́fẹ́ ṣe ń fẹ́ tí igi oko tí ń ṣe lálolálo, Ọya nìyẹn. Báwo la ṣe fẹ́ mọ agbára tí ń bẹ nínú omi? Omi tí ń lọ, omi odò, omi tí ń sàn, Ọ̀ṣun nìyẹn. Báwo la ṣe mọ agbára tí Olódùmarè fi ṣe omi òkun? Irúnmọlẹ̀ tó wà ńbẹ̀ yẹn ni wọ́n ń pè ní olókun. Bí àwọn irúnmọlẹ̀ ṣe jẹ́ lọ́kọ̀ọ̀kan nù, àní irúnmọlẹ̀ tó jẹ́ òkè, bó ṣe ṣe báhùn. Báwo la ṣe lè wá mọ̀ nípa òrìṣà? Ohun tí à ń pè ní òrìṣà ni ẹni tí òrìṣà dá. A ti sọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀ báhùn lóríṣiríṣi, òkè, odò, igbá, àwo. Tí a bá bímọ nílẹ̀ Yorùbá, a gbàgbọ́ wípé gbogbo wa ọmọ Olódùmarè ni wá. A ní ẹ̀jẹ̀ Olódùmarè nínú, pé Olódùmarè ló dá gbogbo wa. Tí wọ́n bá bí ọmọ, tí ọmọ wa ń hùwà tó jẹ́ àkàndé ènìyàn, bóyá ó ní agbára láti lè pe òjò, wọ́n á ní ọmọ yìí dẹ̀ ń ṣe bí Ṣàngó, wọ́n á fún ní Ṣàngó. Tó bá kú, àwọn èèyàn tó bá nífẹ̀ẹ́ rẹ̀ tán nífẹ̀ẹ́ gbogbo iṣẹ́ tó ń ṣe nígbà yẹn, wọ́n á sọ di òrìṣà. Ẹni tí òrìṣà dá, ẹni tá a yà sọ́tọ̀, wọ́n á máa bọ́ pé iṣẹ́ takuntakun tó ṣe. Bí òrìṣà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Tí a bá rí ọmọ tó bá ní ọgbọ́n tó jẹ́ pé bí ọgbọ́n irin àti àwọn nǹkan kan, bóyá ó ṣe ọkọ́, ó ṣe àdá, ọmọ yìí ń ṣiṣẹ́ bí Ògún, ó di òrìṣà nìyẹn nípasẹ̀ ti Ògún. Bí a ṣe ní nìyẹn. Bí a ṣe ní Ṣàngó tó jẹ́ irúnmọlẹ̀ náà la ní Ṣàngó tó jẹ́ ọba ní Ọ̀yọ́ tí gbogbo á mọ ìtàn rẹ̀. Ó padà wá ní àwọ̀ ènìyàn láti lè wá lo gbogbo agbára tí Olódùmarè fún. So ohun tí wọ́n ń pè ní òrìṣà nìyẹn, ẹni tí òrìṣà tó ṣàsọ́tọ̀, ẹni tí òrìṣà dá, ẹni tó yàtọ̀, ni wọ́n ń pè ní òrìṣà. Ta ni à ń pè ní àwọn ìyá mi àgbàlagbà, àwọn ìyá mi àjẹ́, àwọn ẹlòmíì á pè wọ́n ní àjẹ́, àwọn ẹlòmíì á pè wọ́n ní àwọn ìyá mi òṣòròǹgà. Àwọn ni Olódùmarè. Bá ṣe ń sọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀, òǹkálukú ló ní iṣẹ́ tiẹ̀. Àwọn ìyá mi ni Olódùmarè kó àkóso ilé ayé lé lọ́wọ́. Ni wọ́n fi ń sọ pé tí a bá ń múnú obìnrin dùn, ayé a máa gún. Torí pé àwọn ìyá mi àgbàlagbà tó jóbìnrin, ẹgbẹ́ tí wọ́n kó jọ yìí ni wọ́n fi ń ṣàkóso ayé, káyé má bàa bàjẹ́, káyé má bàa dàrú, kí nǹkan burúkú má bàa máa ṣẹlẹ̀ nílùú. Àwọn ìyá mi ló kókun ayé lọ́wọ́, àwọn náà ń ṣàkóso bẹ́ẹ̀. Àwọn ni ò jẹ́ káyé ó dàrú, àwọn ni ò jẹ́ káyé ó fọ́ bí igbá tí ó wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Àwọn ẹlòmíì wá ní àwọn ìyá mi ń ṣe nǹkan tí ò dáa, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ tó bá hùwà tí ò dáa, bóyá o rọ́mọ ọlọ́mọ, ọ̀pálẹ́kùn, òṣèlú, àwọn ìyá mi ń gbẹ́ pé àwọn náà ń ṣàkóso ìlú, wọ́n á fún ẹ lẹ́san tó dáa. Tọ́lọ́pàá tó bá múlẹ̀, tá a sọ pé ní tó ṣe ọ̀dà ni, tó ṣe dà, iṣẹ́ tó gbànú. Àwọn ìyá mi wọ́n á ṣètò ìlú. Ìwọ tó bá ṣe ní tí ọ̀dà, wọ́n á ṣe ní tí ọ̀dà, ọ̀jìyèlé. Ìwọ tó ṣe ní tí ọ̀dà, tó ṣe ní tó dá nílùú, àwọn ìyá mi wọ́n á ṣe ní tó dá fún ọ.
àwọn ni wọ́n ń ṣe àkóso ìlú, àwọn ni kò jẹ́ kí ayé ó bàjẹ́. Tá bá ń sọ̀rọ̀ ẹgbẹ́ ọmọ lọ sílé ìjọsìn kan, wọ́n lọ ń nà, wọ́n ń ṣe gbá fún un, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni à ń pè ní ẹgbẹ́? Ohun tí à ń pè ní ẹgbẹ́ gẹ́gẹ́ bí ìlànà ilẹ̀ Yorùbá, Ifá ń sọ nínú Odù Ọ̀sà méjì. Ifá ní ìsáǹsálùbọ̀, wọ́n ń kira wọn jẹ́jẹ̀jẹ́, adífá fẹ́ gbé ayé, àbùfú tọ̀run. Ìyẹn ló ń jẹ́ kó yé wa pé bá a ṣe ní ẹgbẹ́ láyé, tá à ń ṣe ẹgbẹ́ kinní kan, mo wà lẹ́gbẹ́ kinní kan, mo wà lẹ́gbẹ́ náà la ní lóde ọ̀run. Ṣé tá bá wà nínú ẹgbẹ́ ṣèbí ká mọrú ìlànà tó jẹ́gbẹ́ ni, bóyá ẹgbẹ́ tẹ́jọ́ ń kówó jọ ni, àbí ẹgbẹ́ tẹ́jọ́ ń lọ sóde. Ìlànà wọn àti àṣà tẹ́ bá ń ṣe nínú ẹgbẹ́ ni wàá mú lò. Kò yẹ ká máa ṣe pé ọmọ lẹ́gbẹ́, àwọn ṣe bó ṣe lẹ́gbẹ́ yẹn ó ní nǹkan kan tó wà ńbẹ̀. Ifá tí wọ́n ń lọ wájú ẹgbẹ́ ọ̀run kò ní jẹ́ kí tayé ó tẹ́, ẹgbẹ́ ọ̀run ẹgbà mi tayé ń tẹ́ lọ. Ìyẹn ni pé nígbà tá a bá nílò ìrànlọ́wọ́ gan gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, ẹlòmíà ní òun ń ṣe nǹkan kò yọrí. Nígbà tí o mọ irú ẹgbẹ́ tó wà, ká fojú wò tá bá wà nínú ẹgbẹ́ ayé, tá wá fẹ́ sanwó iléèwé ọmọ, tó bá jẹ́gbẹ́ tí o ti ń dáwó ńbẹ̀, sóò ní lọ bẹ̀ pé ẹ dákun mo fẹ́ pàjọ mi. Sójú ó tì ọ́, ojú ò ní tì ọ́. Bí wọ́n ṣe jẹ́ láyé bẹ́ẹ̀ náà làwọn ẹgbẹ́ òde ọ̀run ṣe wà. Láti lè gbọ́ ọ kalẹ̀ nígbà tó o bá wà nínú ìṣòro, tó wà nínú ìdojúkọ kan, ẹgbẹ́ ọ̀run wọn ì jẹ́ kí tayé ó tẹ́. A gbọ́dọ̀ mọ irú ẹgbẹ́ tá a wà. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà, bí a ṣe ń láyé náà la ní lóde ọ̀run. Elérìkò ń bẹ, ìyálóde ń bẹ, jagun ń bẹ, bámbámbámbá. Ìwọ ló gbọ́dọ̀ tọ̀ àwọn onímọ̀ lọ láti lè mọ irú ẹgbẹ́ tí wọ́n wà, láti lè mọ àǹfààní tí wàá máa jẹ níbẹ̀. Tí à ń pè ní ẹgbẹ́ nìyẹn nílẹ̀ Yorùbá. Ifá olókun asọ̀rọ̀dáyọ̀, ẹlẹ́rìí ìpín, ajẹ́jọ ògùn, bára mi àgírí ìlọ́gbọ́n, bára mi ẹlẹ́sìn ọyán, bára mi àjàbọ̀ ọ̀jọ̀rùn, bàbá mi ọ̀kínkín tí méyín rin fan, ẹ̀gà ṣẹ̀ṣẹ̀ yájò bí ẹ̀gà, egungun olùfẹ̀ tí ń sánmọ̀rìwò pàkó, ará alẹ́ adó, ará òde ọ̀wọ̀, ará àwọn àràmì tó túmọ̀ tí mọ́ wáyé. Ifá nù, ọkọ òní, ọkọ ọ̀la, ọkọ ọ̀túnla, ọkọ ìjẹní, ajíbólódùmarè pèrò. Ìbéèrè ńlá lẹ bí mi léèrè hàn. Tán bá ń pe Ifá ní Ifá olókun asọ̀rọ̀dáyọ̀, nílẹ̀ Yorùbá kí ni wọ́n ń pè ní ọ̀rọ̀? Kí ni wọ́n ń pè ní ayọ̀? Ọ̀rọ̀ ni nǹkan tí wọ́n fi ṣẹ̀dá ayé, gẹ́gẹ́ bá a ṣe sọ pé Ifá ni ohùn ẹnu Olódùmarè. Ọ̀rọ̀ nífá. Bá ṣe ń kí Ifá yẹn, ọ̀rọ̀ nu, Ifá là ń kí n. In tá à ń lò, ọ̀rọ̀ tá à ń lò tá a fi ń tún ayé ṣe náà ń pè ní asọ̀rọ̀dáyọ̀. Ẹni tó sọ ọ̀rọ̀ tó wá fi di ayọ̀ fún yàn. Ẹni tó wà nínú ìbànújẹ́, ẹni tó ń dojú kọ nǹkan, ẹni tó nílò nǹkan tí àwọn babaláwa sọ̀rọ̀ fà sínú ayé rẹ̀. Bá a ṣe lè mọ ibi tí mò ń sọ̀rọ̀ sínú nínú Odù Èjìogbè, kí ni Ifá sọ ńbẹ̀? Ifá ní ayọ́yọ́go, ayọ̀yọ̀go, ayọ̀yọ̀go màgòmà dífá fún Ọ̀rúnmìlà. Ifá ń lọ rè mú iyọ̀ yọra. Oníjọ́ tí mo mú iyọ̀ yọra, ọ̀rọ̀ ayọ̀ ló bá mi, ọ̀rọ̀ ìbànújẹ́ wọn kì í báyọ̀. Ẹ wo ọ̀rọ̀ fáwọn. Níjọ́ tí n bá mú iyọ̀, ta ni jẹ iyọ̀ láàárọ̀? Kò sí. Tó bá ṣe oúnjẹ, wàá fi iyọ̀ síbẹ̀. Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ pé Ifá ti sọ̀rọ̀ iyọ̀ tẹ́lẹ̀? Bí Ifá ṣe wá lo ọ̀rọ̀ yẹn tó wá fi sọ dayọ̀ ni wọ́n fi ń pè ní Ifá olókun asọ̀rọ̀dáyọ̀. Pé níjọ́ tí mo mú iyọ̀ yọra o, ọ̀rọ̀ ayọ̀ ló bá mi o, ọ̀rọ̀ ìbànújẹ́ wọn kì í báyọ̀. Ìwúre tó dáa ni, ìwúre tí wọ́n ń tún ayé ẹni ṣe ní Ifá sì jẹ́nu. A tún wá lọ wájú sí, a tún ní Ifá olókun asọ̀rọ̀dáyọ̀, ẹlẹ́rìí ìpín. Kí ni à ń pè ní ẹlẹ́rìí ìpín? Gbogbo alamọ tí wọ́n ń pè ní ẹlẹ́rìí, witness. Bàbá lọ sí ilé ẹjọ́, wọ́n á ní ta ló wà ńbẹ̀, ẹ lọ pẹlẹ́rìí wá. Wọ́n á fẹ́ sọ̀rọ̀ ní ilé, wọ́n á ní ẹ lọ pẹlẹ́rìí wá. Ìyẹn ni pé ẹni tó dúró síbi nǹkan tí nǹkan ṣẹlẹ̀ lójú ẹ̀ là ń pè ní ẹlẹ́rìí. Ẹlẹ́rìí dúró báwọn. Àwa ń sọ̀rọ̀ ìpín. Kí ni à ń pè ní ìpín? Kí ni à ń pè ní àyànmọ́? Ìpín ni nǹkan tí a yàn láti òde ọ̀run, in tí Olódùmarè pín fún wa. Ìpín, in tá a yàn, ó dá o tí n bá délé ayé o, mo fẹ́ yan owó o, mo fẹ́ yan ọmọ o, mo fẹ́ yan ẹ̀mí gígùn o, mo fẹ́ yan àlá, gbogbo kinní yẹn tá a yan, ta ló wà ńbẹ̀ ńgbà tá a yàn? Sí lóòótọ́ láti ẹ̀ yàn, àbá àti ẹ̀ wá yàn? Ifá ni bẹ́ẹ̀. Ìtàn fi ń pè ní ẹlẹ́rìí ìpín nìyẹn. Nígbà tí Olódùmarè, tí àwọn ènìyàn tá a lọ yàn pín nílé Olódùmarè, Ifá dúró báyìí ni. Gbogbo bá a ṣe ń yàn pín, ìní ń rí. Mo
fẹ́ yan owó, mo fẹ́ yan ọmọ o. Nínú odù Ògúndárósùn, Ifá fi jẹ́ kó yé wa pé lóòótọ́ ni a yan ìpín bí mo ṣe ń sọ. Torí gbogbo nǹkan tí babaláwo bá ń sọ, ó gbọ́dọ̀ ní odùfá tí ó fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ifá sọ nínú Ògúndárósùn. Ifá ní dídùn ti ọ̀gẹ̀dẹ̀, dídùn tàgbọn, dídùn ti rèké. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá lọ rèé yan rí ọlà lọ́dọ̀ Bárápẹ̀tù ẹbọ la wọ́n pé ó ṣe. Ìṣe mo yan owó, mo yan ọmọ, mo ya ìkúnmi pẹ̀lú ẹ̀. Ìyẹn ni pé bá a ṣe yan owó náà là ń yan ọmọ. A tún máa ìkú, a tún fi ń pẹ̀lú ẹ̀ pé gbogbo oore la máa ń yàn lóde ọ̀run. Ifá ló ti fi kalẹ̀ bẹ́ẹ̀ la fi mọ̀ pé lóòótọ́ làwọn ènìyàn kì í kàn ṣe pa kàn wáyé lásán. A yan ìpín, ìníyàwó, ìlọ́kọ o, wọn ò bímọ o, wọn ò níre gbogbo o, mímí ogun o, ńlá láàfíà gbogbo ẹ̀ láti yàn. Tí wọ́n fi ń pè ní ẹlẹ́rìí ìpín nìyẹn.